iwo to ni omo to njale iwosan ri fun ole ni in tin be lowo mi oni won pe ni ori aka pelu pade atare kan pelu akisa tin be lori ata sugbon kin to lo si be yen gangan awon kan challenge mi pe ah kilode ti a ma lo nkan iwosan ninu alukuri ayin kan iwosan ponu alukuri hani be na la leta awon baba wa a le to ri pa jogun alukuri hani kada nkan awon baba wa nu ko possible mejeji na lo wulo fun wa titi nu alukuri hani un o na ni fabi ma rahmatin min allah lin talahun walau kunta fa songa li so likoli bila ba do min aurika aya ye dele iwosan ni fun omo ti ba njale ti won ba ti han oju opon ola mejeji bila adadi ni la ma han ta ba ti han ojo ta ba ti han oju opon ola mejeji ta han to kun iya omo yen to mo yen ba ni iya laye iya re ma se aluwala aluwala iya re yen oni wa fi ma fo oni yojo ti o fi mu won kan so yen bo kan ya lo sibe yen ni sugbon tele lo rorun fun eni to ja afa re ateni ti ki sa afa lati se eleyi to rorun wo ori aka leleyi se won ri ori aka ori aka me mo oruko tan pe loyinbo gba ori aka re padi atare kan leleyi mejeji ta ba ko papo ta ba mu padi atare kan ati ori aka ta ba ko mejeji papo pelu a ma wa wa akisa ori atan a fi di papo eyin ojo omo ti o ba nse kini ti ba njale ti nfe wo to ti so loruko buruku ladugo tabi lawujo ti nboju eje omo ti nboju eje omo to nboju eje esangbere kokan ni oju ko ma fi oku foko mu pelu ase olohun oba to ni dede lodo oba to ni kun foya kunu pelu ogun olohun ko ni njale ma assalamu alaikum warahmatullahi.